Ìwé Jẹ́nẹ́sísì orí kẹrìndínláàádọ́ta. Ísírẹ́lì sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n tí ohun ti gbogbo ohun tí ó ní, ó sì dé Bíáṣebà, ó sì rú ẹbọ sí Ọlọ́run Ísákì bàbá rẹ̀. Ọlọ́run sì bá Ísírẹ́lì sọ̀rọ̀ ní ojúran ní òru, ó sì wí pé, Jákọ́bù, Jákọ́bù, ó sì wí pé, èmi nìyí. Ó sì wí pé, èmi ni Ọlọ́run bàbá rẹ. Má bẹ̀rù láti sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ Íjíbítì, nítorí ibẹ̀ ni èmi ò gbé sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bá ọ sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, èmi ó sì mú ọ gòkè wá nítòótọ́. Jósẹ́fù ni yóò sì fi ọwọ́ rẹ̀ pa ọ́ ní ojúdé. Jákọ́bù sì dìde láti Bíáṣebà lọ. Àwọn ọmọ Ísírẹ́lì sì mú Jákọ́bù bàbá wọn lọ, àti àwọn ọmọ wẹrẹ wọn àti àwọn aya wọn nínú kẹ̀kẹ́ ẹrù tí Fáráò rán láti mú un lọ. Wọ́n sì mú ẹran wọn àti ẹrù wọn tí wọ́n ní ní ilẹ̀ Kénáánì, wọ́n sì wá sí Íjíbítì, Jákọ́bù àti gbogbo irú ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, àti àwọn ọmọbìnrin rẹ̀ àti àwọn ọmọbìnrin àwọn ọmọ rẹ̀, gbogbo irú ọmọ rẹ̀ ni ó mú pẹ̀lú rẹ̀ wá sí ilẹ̀ Íjíbítì. Wọ̀nyí sì ni orúkọ àwọn ọmọ Ísírẹ́lì tí ó wá sí Íjíbítì: Jákọ́bù àti àwọn ọmọ rẹ̀, Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù, àti àwọn ọmọ Rúbẹ́nì, Hánókù àti Pọ́ọ̀lù àti Ẹ́srónì àti Káànì, àti àwọn ọmọ Síméónì, Jẹ̀múẹ́lì àti Jámínì àti Hóhádì àti Jákínì àti Sóhárì àti Sọ́ọ̀lù àti ọmọbìnrin ará Kénáánì kan. Àwọn ọmọ Léfì: Gẹ́ṣónì, Kóhátì àti Mẹ̀rárì. Àwọn ọmọ Júdà: Érì àti Ọ́nánì àti Sélà àti Pẹ́rísì àti Sẹ́rà. Ṣùgbọ́n Érì òun Ọ́nánì ti kú ní ilẹ̀ Kénáánì. Àwọn ọmọ Pẹ́rẹ́sì ni Ẹ́srónì àti Ámúlù. Àwọn ọmọ Ìsákárì: Tólà àti Púfà àti Jóòbù àti Símrónì. Àwọn ọmọ Sẹ́búlónì: Sẹ́rẹ́dì àti Élónì àti Jàléélì. Àwọn wọ̀nyí ni àwọn ọmọ Líà tí ó bí fún Jákọ́bù ní Padan Aramu pẹ̀lú Dínà ọmọbìnrin rẹ̀. Gbogbo ọkàn àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin ó jẹ́ 23. Àti àwọn ọmọ Gádì: Sífíónì àti Hágì, Súnì àti Ẹ́sbónì, Érì àti Áródì àti Árẹ́lì. Àti àwọn ọmọ Àṣérì: Jímnà àti Iṣúà àti Iṣui àti Bẹ́ríà àti Sérà arábìnrin wọn. Àwọn ọmọ Bẹ́ríà: Ébérì àti Mákíẹ́lì. Wọ̀nyí ni àwọn ọmọ Sílpà tí Lábánì fi fún Líà arábìnrin rẹ̀. Wọ̀nyí ni ó sì bí fún Jákọ́bù ọkàn 16. Àwọn ọmọ Rákélì aya Jákọ́bù: Jósẹ́fù àti Bẹ́ńjámínì. Mènásì àti Éfrémù la bí fún Jósẹ́fù ní ilẹ̀ Íjíbítì, tí Àsénátì ọmọbìnrin Pọ́tíférà àlùfáà Ónì bí fún. Àti àwọn ọmọ Bẹ́ńjámínì: Bélà àti Békérì àti Asbélì, Gérà àti Nàámánì, Éyì àti Rósì, Múpínù àti Húpínù àti Árádì. Wọ̀nyí ni àwọn ọmọ Rékélì tí a bí fún Jákọ́bù, gbogbo ọkàn náà jẹ́ 14. Àti àwọn ọmọ Dánì: Ósímù àti àwọn ọmọ Nàftálì:
Jaseli àti Guni àti Jeseri àti Silemu. Wọ̀nyí sì ni àwọn ọmọ Bílíà tí Lábánì fi fún Rákélì ọmọbìnrin rẹ̀. Ó sì ṣe bí wọ̀nyí fún Jákọ́bù. Gbogbo ọkàn náà jẹ́ 7. Gbogbo ọkàn tí ó bá Jákọ́bù wá sí Íjíbítì tí ó tinú Jákọ́bù jáde ní àìka aya àwọn ọmọ Jákọ́bù, ọkàn gbogbo jẹ́ 74. Àti àwọn ọmọ Jósẹ́fù tí a bí ní Íjíbítì jẹ́ ọkàn 2. Gbogbo ọkàn ilé Jákọ́bù tí ó wá sí Íjíbítì jẹ́ 70 ọkàn. Ó sì rán Júdà síwájú rẹ̀ sí Jósẹ́fù kí ó kọjú wọn sí Góṣẹ́nì. Wọ́n sì dé ilẹ̀ Góṣẹ́nì. Jósẹ́fù sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì lọ sí Góṣẹ́nì lọ pàdé Ísírẹ́lì bàbá rẹ̀. Ó sì fi ara rẹ̀ hàn án, ó sì rọ̀ mọ́ ní ọrùn, ó sì sọkún sí lí ọrùn pẹ́ títí. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, jẹ́ kí èmi kí ó kú wàyí bí mo ti rí ojú rẹ yìí, nítorí tí ìwọ wà láàyè síbẹ̀. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ àti fún àwọn aráalé bàbá rẹ̀ pé, èmi ó gòkè lọ, èmi ó sì sọ fún Fáráò, èmi ó sì wí fún pé, àwọn arákùnrin mi àti ará ilé bàbá mi tí ó wà ní ilẹ̀ Kénáánì, wọ́n tọ̀ mí wá, olùṣọ́ àgùntàn sì ni àwọn ọkùnrin náà, ẹran sísìn ní iṣẹ́ wọn, wọ́n sì dá agbo ẹran àti ọwọ́ ẹran wọn wá àti ohun gbogbo tí wọ́n ní. Yóò sì ṣe nígbà tí Fáráò bá pè yín, tí ẹ̀yin tí yóò sì bi yín pé, kí ni iṣẹ́ yín? Kí ẹ̀yin kí ó wí pé, òwò àwọn ìránṣẹ́ rẹ ni ẹran sísìn láti ìgbà èwe wá títí di ìsinsìnyí, àti àwa àti àwọn bàbá wa pẹ̀lú, kí ẹ̀yin kí ó lè jókòó ní ilẹ̀ Góṣẹ́nì, nítorí ìríra ni olùṣọ́ àgùntàn gbogbo sí àwọn ará Íjíbítì.